It's a wonderful privilege for me Ó jẹ́ orí ọ̀fẹ́ ńlá fún mi to be a man of God. láti lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. And every time I want to do this Thanksgiving, Gbogbo ìgbà tí mo bá sì fẹ́ máa ṣe ìdúpẹ́ eléyìí, what calls for this Thanksgiving? ohun tí ó máa ń pè fún ìdúpẹ́ yìí ni pé I was born a bí mi to be blessed láti lè di alábùkún fún and to be one who will be blessing people spiritually. àti láti lè jẹ́ ẹnìkan tí ó máa bùkún àwọn ènìyàn ní ti ẹ̀mí. I give thanks to God for giving me the grace to achieve the purpose I was born for. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí tó fún mi lórí ọ̀fẹ́ láti lè wà fún èrèdí ìdí tí a fi bí mi. Because whatever we are on earth, Nítorí pé ohun gbogbo tó bá wù tí a lè jẹ́ láyé, it is by the special grace of God. Nobody can boast of it. nípa orí ọ̀fẹ́ Ọlọ́run ni kò sí ẹnikẹ́ni tó lè fi yangàn. Because God dedicates each human being for a purpose. Nítorí pé Ọlọ́run dá ènìyàn fún ìdí kan. So the reason why God created me Ìdí tí Ọlọ́run fi dá mi, is to be a spiritual blessing for people. òun náà láti lè jẹ́ ẹni ẹ̀mí èyí tí ó ẹni ẹ̀mí ẹni ìbùkún fún àwọn ènìyàn. Your own may be Tiẹ̀ lè jẹ́ to be the supplier for the people who are being blessed spiritually. pé kó lè jẹ́ àwọn ẹni tó ṣe pé ó ń fi fún àwọn tí a ti yàn ní ti ẹ̀mí. Every one of us that present here today, Gbogbo ènìyàn tí ó wà níbí lónìí, I want to open our eyes. And God may say, I created you so that for a purpose, but you did not accomplish that purpose. Ọlọ́run ó sì wá sọ pé mo dá ọ fún èrèdí yẹn, o ò sì lè mú èrèdí yẹn ṣẹ. So God make me to stand before you so that spiritually you will be blessed. Ọlọ́run mú pé kí n wà níwájú yín èyí tó ní ṣe nípa ti ẹ̀mí kẹ́ lè di alábùkún fún. Because the Bible says, Nítorí pé Bíbélì sọ pé nobody become anything kò sí ẹnikẹ́ni tó lè jẹ́ nǹkan kan except God make us to be what we are. àyàfi bí Ọlọ́run bá sọ wá di ẹni tí a jẹ́. So God dedicates me. I cannot say I'm the one that dedicates myself. Ọlọ́run ló gbé mi kalẹ̀, mi ò lè sọ pé èmi ni mo gbéra mi kalẹ̀. God dedicates me Ọlọ́run gbé mi kalẹ̀ to more devotion that we make the people to be blessed spiritually. láti lè jẹ́ ẹni tí ó máa mú kí àwọn èèyàn kó rí ìbùkún gbà ní ti ẹ̀mí. So God dedicates you Ọlọ́run gbé ìwọ náà kalẹ̀, and bring you here ó sì mú ọ wá síbí so that you will be the supplier for the spiritual blessed man. kó lè jẹ́ ẹni tí ó máa fi fún ẹni ẹ̀mí nì. So one cannot succeed alone. Ẹnìkan ò lè ṣàṣeyọrí fúnra rẹ̀. Listen to me again. Tẹ́tí gbọ́ mi lẹ́ẹ̀kan sí. Nobody can succeed alone. Kò sẹ́nìkan tó lè dá ṣàṣeyọrí fúnra rẹ̀. You need spiritual blessing. Ìwọ o nílò ìbùkún ní ti ẹ̀mí. I need material blessing. Èmi náà sì ní ohun tí mo nílò ohun tí èní ti ara. Yes, that is what the Bible means. Ohun tí Bíbélì túmọ̀ sí ni eléyìí. When you quickly go to the book of Galatians chapter 6, Tí a bá sáré lọ sínú ìwé Gàlátíà orí kẹfà. that is the place I want us to understand very well so that you will know why are you here. Ìdí bí tí mo fẹ́ jẹ́ kí òye ẹ̀kọ́ yé wa dára nìyẹn ká lè mọ ìdí tí a fi wà níbí. Let's see Galatians chapter 6. Ẹ jẹ́ kí a wọ ìwé Gàlátíà orí kẹfà. When you check that verse 6 there, Tí a bá yẹ ẹsẹ̀ kẹfà wò ń bẹ̀. God opened our eyes to understand that Ọlọ́run ṣí wa lójú kí a lè òye ẹ̀kọ́ lè yé wa ń bẹ̀. when you see a spiritual man, Tí ẹ bá rí ẹni ẹ̀mí he is blessing you spiritually. tó sì ń bùkún yín ní ti ẹ̀mí. Through him you are being healed. Nípasẹ̀ ẹ̀lẹ́ tí ń di wíwòsàn. Through him breakthrough is coming out to your way. Nípasẹ̀ ní ọ̀nà àbáyọ fi ń wá sínú ayé Through yìí. him you are being delivered from the kingdom of darkness. Nípasẹ̀ ni a fi tú yín sílẹ̀ kúrò nínú ìjọba òkùnkùn. Through that spiritual man you are being protected. Nípasẹ̀ ẹni ẹ̀mí yẹn náà la fi ń dáàbò bò yín. Through this spiritual man you can see the future, what your future hold. Nípasẹ̀ ẹni ẹ̀mí yẹn náà la fi lè mọ ohun tí ọjọ́ ọ̀la yín já mọ́. God now say, Ọlọ́run wa sọ pé those who are now benefiting from this spiritual blessing, gbogbo àwọn tó wá ń jẹ ìgbádùn ohun ti ẹ̀mí yìí. they too must have a role to supply the need for the person that is blessing them spiritually. Pé àwọn náà gbúdọ̀ ní ipa láti kó láti lè fi fún ẹni ẹ̀mí nì. Let's read Galatians chapter 6. Ẹ jẹ́ kí a wá ka Gàlátíà orí kẹfà náà. Let's read verse 6 there. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ kẹfà níbẹ̀. Let's read it clearly. Ẹ jẹ́ kí a kà á. Yes. kedere. Those who have been taught the Christian message Those who are teaching you the spiritual word of God should share all good things should share all good things. they have with the teachers. Thank you. Read it in Yoruba. Ṣùgbọ́n kí ẹni tí à ń kọ́ nínú ọ̀rọ̀ náà
ẹni tí a bá ń fúrúgbìn ti ẹ̀mí fún. máa pèsè ohun rere gbogbo. kí òun náà máa pèsè ohun rere gbogbo. fún ẹni tí ń kọ́ni. Listen again. tẹ́tí lẹ́ẹ̀kan sí. Many people did not know the meaning of gospel. ọ̀pọ̀ ni ò mọ ìtumọ̀ ìyìn rere. Gospel carry along with two categories. ìyìn rere pín sí ọ̀nà méjì. People whom God dedicates ìyẹn àkọ́kọ́ náà ni ẹni tí ọlọ́run gbé kalẹ̀. so that he will use him spiritually. kí ó lè lò ó ní ti ẹ̀mí. People whom God dedicates èkejì náà ni àwọn ẹni tí ọlọ́run gbé kalẹ̀. so that what the gospel need, pé ohun gbogbo tí ìyìn rere náà bá nílò. God still dedicates some people ọlọ́run tún wá gbé àwọn kan náà so kalẹ̀. that they will be the supplier of material things to the gospel. wọ́n máa jẹ́ àwọn tí ó ń pèsè àwọn tí ní ti ara fún ti ohun ẹ̀mí. A man of God cannot do both, ìránṣẹ́ ọlọ́run ò lè ṣe méjèèjì papọ̀. and you cannot do both. ìwọ náà sì lè ṣe méjèèjì papọ̀. So the wisdom of God in life, nínú ọgbọ́n ọlọ́run ní ayé yìí. He created everybody on earth for a purpose. ó dá ẹnìkankan sí ayé yìí fún ti ìdí kan. So what He created me for, ohun tí ó dá mi fún. that is why you used to come to me for deliverance. ìdí nìyẹn tí ẹ fi ń wá sí ọ̀dọ̀ wọn fún That is why ìtúsílẹ̀. you used to come to me for breakthrough ìdí nìyẹn tí spiritually. ẹ fi ń wá sí ọ̀dọ̀ wọn fún ọ̀nà àbáyọ ní ti ẹ̀mí. You too, you are being created for a purpose. ìwọ náà á dá ọ fún ìdí kan. Let's open the book of 1 Corinthians chapter 9. ẹ jẹ́ kí a ṣí bíbélì wá sí ìwé Kọ́ríńtì kìíní orí kẹsàn-án. When you read verse 11 there, tí ẹ bá ka ẹsẹ̀ kọkànlá ń bẹ̀. the Bible make it clear there. bíbélì fi hàn wá ń bẹ̀ yẹn. If you see a spiritual man tí ẹ bá rí ẹni ẹ̀mí. and you are benefiting from his spiritual blessing, tí ẹ̀yin náà sì jẹ́rẹ̀ lára ìbùkún tí a fi fún ẹni náà. the Bible now say bíbélì wa sọ pé. it's not too much pé kò pọ̀ jù. for that person to reap material thing from you. pé kò pọ̀ jù fún ẹni náà láti lè jèrè ohun tí ìní tí ara láti Please ọ̀dọ̀ yín. read that verse for me. Let me hear. So, have some spiritual seed. I have already sown spiritual seed among you. Is Yes. it too much for we to reap material benefits from Read you? it again. Read it again clearly. We have sown spiritual seed among you. We have sowed spiritual seed among you. Is it too much if we reap material benefits from you? Is it now too much if we now reap material blessing from you people? bí àwa bá ti fúrúgbìn ohun tí ẹ̀mí fún yín. Those that God dedicated for your life. ohun ńlá hà ní bí àwa. Listen. Those that God dedicated for your life. àwọn tí ọlọ́run gbé kalẹ̀ fún ayé yín. God dedicated them for you. They too separate themselves from the material things of this world. ọlọ́run gbé wọn kalẹ̀ fún yín àwọn náà sì yára wọn sọ́tọ̀ sí ohun ní ti ayé yìí. Because if they have never surrendered their full life to Christ, nítorí pé tí wọn ò bá ti jọ̀wọ́ ayé wọn pátápátá fún Kristi. if they are still pursuing the way you people are pursuing money and the way you people are pursuing work and job, bó bá ṣe pé àwọn náà ń lépa bí ẹ̀yin wọ̀nyí ti ń lépa owó àti iṣẹ́. nobody will be able to be the one that will be sharing the spiritual blessing. kò wá ní sí ẹnì kankan tí ó máa sọ̀rọ̀ ti ẹ̀mí fún yín. But God now still know that ọlọ́run wá tún mọ̀ pé those that are dedicated àwọn tí mo gbé kalẹ̀ to be a blessing spiritually for human beings, láti lè jẹ́ ní ìbùkún ní ti ẹ̀mí fún àwọn ènìyàn. they still need support materially. àwọn náà nílò ìrànwọ́ nípa ti òyìnbí. God still now dedicate another people. ọlọ́run tún wá gbé àwọn mìíràn náà kalẹ̀. When you see these people pé tí ẹ bá rí àwọn wọ̀nyí o healing, tí wọ́n ń wòsàn be a blessing spiritually for you. tí wọ́n jẹ́ ní ìbùkún ní ti ẹ̀mí fún yín. I created you for this very purpose. èmi náà wá gbé yín kalẹ̀ fún ìdí You yìí. will be the supplier. ẹ̀yin náà wá jẹ́ ẹni tí ó máa fi fún. The Bible now point to me. The Bible now points to me. bíbélì wá tọ́ka sí mi. If I didn't preach the gospel, pé tí mi ò bá wàásù ìyìn rere. if I didn't use the gift of power that I have to deliver you, tí mi ò bá lo ẹ̀bùn agbára tí mo láti lè fi tú yín sílẹ̀. if I didn't win soul for God, tí mi ò bá lè jèrè ọkàn fún ọlọ́run. I'm perished. mo jẹ́ ní ègbé. In the same way, ní ọ̀nà kan náà. you too that you said you are not a man of God. ẹ̀yin náà tẹ́ sọ pé ẹ̀ ń ṣe ìránṣẹ́ ọlọ́run. If you fail tí o bá wá kùnà to serve the purpose God created you for, láti lè wà fún ìdí tí ọlọ́run gbé ọ kalẹ̀ fún. to supply the material thing for the people God is using, láti lè pèsè òní gbogbo fún àwọn ẹni tí ọlọ́run ń lò. you too will perish. ìwọ náà ó ṣègbé. Paul wípé, Paul said, ó ní mo gbé bí èmi kò bá wàásù ìhìn rere. he said, woe unto me if I don't preach the gospel. Ó ní torí pé ó jẹ́ túláàsì fún mi. Because it's a must for him. Bí ó ti jẹ́ túláàsì fún àwọn oníwàásù, As it is must
for the preachers. bẹ́ẹ̀ náà ló jẹ́ túláàsì fún ìwọ náà tí Ọlọ́run gbé kalẹ̀ pé ohun gbogbo tí ìhìnrere bá nílò ìwọ náà jẹ́ ẹni tí yóò máa ṣe kíni tí yóò máa supply So ẹ̀. it is a must for you to supply all what gospel need. Hey, I love that scripture. Mo fẹ́ràn Bíbélì yẹn púpọ̀. That verse 16. Please read it. Let me hear. That's 1 Corinthians chapter 9 verse 16. Nítorí pé bí mo bá ti ń wàásù ìhìnrere, Bí mo bá ń wàásù ìhìnrere, èmi kò ní ohun tí èmi ò fi ṣògo. nobody can boast about it before God. Nítorí pé àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi. Àìgbọ́dọ̀ má ṣe, it is something compulsorily. When I was at the Ìdọ̀fín, Nígbà tí mo wà ní ìlú Ìdọ̀fín, hear very clearly, gbọ́ eléyìí dáadáa, I didn't farm. mi ò dáko. When I wake up in the morning, Bí mo bá jí láàárọ̀, God will say, Ọlọ́run sọ pé when 4 reach, bí aago 4 bá ti lù, your home, go to church. tí ẹni pé lọ sílé ìjọsìn. I will be the one that supply. Èmi náà ni màá pèsè fún ọ. But I will not supply much Ṣùgbọ́n mi ò ní pèsè púpọ̀ fún ọ. so that you will suffer. Kó o lè jìyà. So that way I will be able to test you Pé nípasẹ̀ yẹn màá lè dán ọ wò. if you will be able to endure Bí o bá lè mára dúró, stubbornness. ìyẹn jìyà ní dúró nú ìyà. If I now refuse Tí mo bá wá kọ̀, and I say I cannot endure this, tí mo wá ní mi ò lè ní sùúrù fún eléyìí, those who are being saved through my life today, gbogbo àwọn tí ó ń di ẹni ìgbàlà nípasẹ̀ mi lónìí, maybe some of them will be in the grave. maybe ọ̀pọ̀ wọn ni ò bá ti wà nù bojì. Because Jesus Christ cannot do it alone. Nítorí pé Jésù Kristi ò lè ṣe é fún rẹ̀. God said, Jesus Ọlọ́run sọ pé Jésù and your 12 disciples àti àwọn ọmọ ẹ̀yìn 12 be preaching the gospel. ẹ̀yin ẹ máa wàásù ìyìn rere. You people Ẹ̀yin ènìyàn wọ̀nyí, be the supplier. ẹ jẹ́ ẹni tó ń pèsè. If one fail, Bí ẹnìkan bá wá kùnà, it will affect the other. á pa ìkejì lára. If another person fail, Bí ẹlòmíràn bá tún kùnà, it will affect the other. á pa ìkejì ẹ̀ lára. Ẹ wá. You know me, you know my message. I love to put everything into practice. Come. The summary of the message. Àkórí ìwàásù náà ní ẹ̀yin You are tailor ẹ jẹ́ télọ̀ tó or ránṣọ. fashion designer. They don't call it tailor again. Fashion designer. Abi? You are a farmer. Bóyá àgbẹ̀ lẹ́yìn, You need this man ẹ nílò ọkùnrin the same way this man needs you. ní ọ̀nà kan náà tí ọkùnrin fi nílò yín. You need this man. Ẹ nílò ọkùnrin yìí, You are a farmer. àgbẹ̀ nìyí. If you refuse Tí ẹ bá wá kọ̀ to plant, láti fúrúgbìn, this man will not eat. ọkùnrin yóò ní jẹun. If you do now get a cloth Tẹ́yìn náà bá wá ní aṣọ, and you cannot go with your body empty, tẹ́ ò sì lè lọ pẹ̀lú òhò, you will ask this man, ẹ wá bí ọkùnrin, please help me to sew this cloth. jọba mi rán aṣọ yìí. In one way or the other, Ní ọ̀nà kan sí òmíràn, every human being needs the help of each other before you can succeed. gbogbo ẹ̀dá ènìyàn ló nílò ìrànlọ́wọ́ ẹnìkejì ẹ̀ kó tó di kó lè ṣàṣeyọrí. If you now fail this man, Tí ẹ bá wá já ọkùnrin jẹ́ kùnà ẹ̀, this man will now be waiting for your own. ọkùnrin yóò wá máa dúró dè yín náà. He's waiting for your own time. Ó máa dúró dè àkókò tiyín náà. I need yam. Pé mo nílò iṣu, I don't plant this year. pé mi ò gbin iṣu ní ọdún yìí, Okay, no problem. No problem. pé kò sí ṣòro. By the time you two will now carry your big clothes, Ìgbà tí wọn náà wàá gbé aṣọ ẹ̀ ńlá yẹn, hey, I have a wedding. pé èmi náà ní ayẹyẹ ìgbéyàwó, Please sew this cloth for me. jọba mi rán aṣọ yìí, What will I use the money for? pé kí ni mo fẹ́ lo owó yìí fún. If I get your money, you don't have yam. Bóyá ńgbà tí mo bá rí owó omi tí ò ní ṣu, So you fail me, ó ti já mi I kulẹ̀. myself will fail you. Èmi náà ó já ọkulẹ̀. That is how God created our life. Bí Ọlọ́run ṣe dá ayé àwa náà nìyẹn. God created some to be a spiritual blessing. Ọlọ́run dá àwọn kan láti lè jẹ́ ní ẹ̀mí ní ti ìbùkún. God created some to be the supplier to the people who are blessing them spiritually. Ọlọ́run sì tún dá àwọn ẹlòmíràn láti lè jẹ́ ẹni tó ń pèsè fún àwọn ẹni ẹ̀mí ni. God himself cannot succeed alone. Ọlọ́run fúnra rẹ̀ ò lè ṣàṣeyọrí fún rẹ̀. What do you say now? Go and sit. Ẹ lọ jókòó sà. God himself cannot succeed alone without human being. Ọlọ́run fúnra rẹ̀ ò lè ṣàṣeyọrí láìsí ènìyàn. When God say, I want to deliver my people from the slavery in Egypt, Nígbà tí Ọlọ́run sọ pé mo fẹ́ tú àwọn ènìyàn mi sílẹ̀ kúrò nínú oko ẹrú ní ilẹ̀ Íjíbítì. God need human being to succeed that purpose. Ọlọ́run nílò ènìyàn láti lè ṣàṣeyọrí nínú ìmọ̀ That yẹn. is why God called Moses. Ìdí nìyẹn tó fi pe Mósè. So in the same way, Ní ọ̀nà kan náà, you human being cannot succeed alone. ẹ̀yin ènìyàn wọ̀nyẹn ẹ̀ lè dá ṣàṣeyọrí fúnra yín. If you fail, Tí ẹ bá kùnà, the purpose ìyẹn èrèdí, why God bring you here, èyí tí Ọlọ́run fi gbé yín wá síbí. prepare that God himself is ready and is waiting for you to fail you. Ìwọ náà máa gbáradì pé Ọlọ́run náà ti múra tá àti já ọkulẹ̀. Thank you very much.